Grace Studio Production. Níṣojú rẹ̀ lèmi ríre gbà. Olúwa ti kéré ayọ̀ mi fún mi o. Níṣojú rẹ̀ lèmi ríre gbà. Olúwa ti kéré ayọ̀ mi fún mi o. Èmi láyọ̀ fẹ́. Ẹ̀yin ọlọ́tẹ̀ bàbá ti gbógo. Ọlọ́run ló gbógo fọ́nà ẹ̀yìn. Ẹ má jowú mi. Ẹ jọ̀ọ́. Bẹ́lẹ̀ mi lé mi ẹ ò lè bá mi o. Ẹ jẹ́ yà yí padà kẹ́ má sọnù. Bẹ́ẹ̀ lọ́ fà bẹ́ẹ̀ níbọn ara yín lẹ́ ò fi pa. Bẹ́ẹ̀ tún borí mi níbi àbùkù lẹ́ ò fi kàn. Ẹ̀rù ò lè bà mí rárá o. Èmi ò pé kí tọmọ ọlọ́mọ má dá o. Ẹ sáré mi níwọ̀n o, ọ̀nà mi sì jìn. Níṣojú rẹ̀ lèmi ríre. Olúwa ti kéré ayọ̀ mi. Níṣojú rẹ̀ lèmi. Ọlọ́run ló gbé epo mi, ẹ má jowú mi ẹ jọ̀ọ́. Olúwa ti kéré. Ẹ ṣọ́ra yán kẹ́ má bá kà mọ́. Èmi láyọ̀ fẹ́. Àyànfẹ́ Olódùmarè mi, ó fẹ́ mi bínú bínú, ó fẹ́ mi lọ́kàn dọ̀kan fọ́lẹ̀. Ẹ má jowú. Ẹ má jowú mi o. Ẹ má jowú mi, ọ̀nà mi ti jìn.